Olólùfẹ́ mi ọ̀wọ́n, ẹlẹ́yinjú ẹgẹ́ mi àtàtà, ìwọ ni ààyò ọkàn mi. Ọ̀kànlélẹ́gbẹ̀rún abo ló ti gbójúde mi kọjá, gbogbo wọn ló fẹsẹ̀ wú gbẹ́gi lọ́kọ̀ọ̀kan, ṣùgbọ́n ìwọ nìkan ṣoṣo ló fi ọkàn mi ṣe ibùsọ̀ rẹ. Ẹlẹ́yinjú ọlá, abẹyín funfun bí ike, mo rí ọ gẹ́gẹ́ bí ẹ̀dá ọ̀tọ̀ láàrin ọ̀pọ̀lọpọ̀ obìnrin tádániwáyé dá sáyé. Ohun gbogbo ló fi wú ni, ìwà rẹ ò lábàwọ́n, ṣùgbọ́n kan báyìí ò sí nínú ìṣẹ̀dá rẹ. Adẹ́dàá ti mọ tí mo fẹ́ dà láyé kó tó mú mi ṣalábàápàdé rẹ. Ìrìn wá jọ̀rìn, ìgbésẹ̀ wá jọra wọn. Àlékún ọlá ni ọ́, ó fọwọ́ ọlá lé mi léjìká, ọlá mi sì búrẹ́kẹ́. Mo wá fi ń dá ọ lójú pé oòrùn rẹ ò ní wọ̀kùn lọ́ọ̀dẹ̀ mi, bẹ́ẹ̀ ni òṣùpá rẹ ò ní ṣàìmọ́lẹ̀ rókóso. N ò ní jẹ́ kó o kú sábẹ́ òjìji mi. Àtàndálẹ́ ní ìmọ́lẹ̀ rẹ, n ò ní dí ìràwọ̀ rẹ lọ́wọ́ láti tàn. Gẹ́gẹ́ bí ìyàwó lọ́ọ̀dẹ̀ mi, gẹ́gẹ́ bí ọmọ lọ́dọ̀ àwọn òbí rẹ, gẹ́gẹ́ bí ìyá fún àwọn ọmọ tá a bá bí. Ọ̀kín ló dára jù láàrin ẹyẹ, nìní ló sunwọ̀n jù láàrin ejò. Ìgbín tó rí hun ó rẹwà, kò lábùkù, ṣùgbọ́n ẹranko igbó ni gbogbo wọn. Ohun tó bá jọ wọn la fi ń wé wọn. Èpo ẹ̀pà ló jọ pósí ẹ̀ lérí. Àfiwé rẹ ò sí láàrin àwọn obìnrin tí mo ti ń rí lókè èèpẹ̀. Wò mí kó o tún mi wò, mo dá lọ́mọkùnrin. Kò síbi tí mo kù sí, kò sẹ́ni tó yí ọ́ bí òṣè mi. Adẹ́dàá máa ń torí kó tó gbé wa pàdé ara wa. Mo dùn ún bá rìn, mo dùn ún bá ṣe, mo dùn ún mú lọ lílọ rèé fi hàn òbí. Bẹ́ẹ̀ ni mo ṣe nawọ́ sí pé ọkọ mi ló ń bọ̀ lọ́ọ̀kan. Ojoojúmọ́ ayé ní ìfimọ̀ ṣàpọ́nlé rẹ̀. Ṣé wàá rí ọjọ́ àyájọ́ olólùfẹ́? Ó dàbí ènìyàn àkà tó lójoojúmọ́ tí n bá ti ń rí ọ, inú mi máa ń yọ́ sí ọ. N ó sì mọ́ gbé ọ gẹ̀gẹ̀ nítorí pé àgbéjó àgbégẹ̀ là ń gbé ọmọ tuntun jòjòló. Kò sóbìnrin tí mo lè rí tó lè dá lójú mi tó wọ mọ́. Níbo lobìnrin ọ̀hún ti fẹ́ wá? Ṣé lókè ìpẹ́ yìí náà? Ṣé bá Adẹ́dàá tó dá ọ náà ló fẹ́ dá? Adẹ́dàá tó dá ọ ti parí iṣẹ́ tọrọ ẹ̀kẹ́ rẹ lásán. A máa dá mi lọ́rùn lọ́tọ̀. Wá jẹ́ kí n sọ fún ọ, nítorí ìfẹ́ la ṣe dá olólùfẹ́, nítorí rẹ la ṣe dá mi, nítorí mi la ṣe dá ọ.